sọjọ́ ibi lónìí. Mo ní lágbọ̀ Ìlọrin ọba ikú onífilé rẹ̀ sóde. Àrùn onífilé rẹ̀ sọ èdè lágbọ̀ ṣe dùn. Mo ní wọn mà ní báwọn náà jà wéwé. Olufunsho mo ló ní báwọn náà jà wàràwàrà. Happy birthday to you. Mo lágún lẹ́yìn jú. Èyí fún jọ̀wọ́ ìbàdí àrùn àyà rẹ̀ gangan. Àyà rẹ̀ gangan. Mrs. Ilori Elizabeth lórí nkíọ́. Lóní nkíọ́ lóní oriki rẹ̀ jáde. Mo lágún lẹ́yìn ìjú. Àgùntàn sọ́ọ̀lù ọkùnrin. Mo ní dúdú oṣù dúdú bíi kóróṣì. Mo lẹ́wà rẹ̀ ń tanná jáde. Mo ní wọ́n tó mọ́wọ́ ọ̀ṣẹ́ tí gbogbo obìnrin ń pa á lọ́lọ́. Bébélé yóò bá jọ́pọ̀ ẹni àyà jálè ẹni. Mo ní ṣe bóun náà láyà rẹ̀ rí tó ń kúlé lórí. Mo ní o máa gbóhùn ẹnu mi. Àgùntàn sọ́ọ̀lù. Mo lórúkọ rẹ̀ ń fọlá hàn. Orúkọ rẹ̀ ń fìkẹ́ ọ nítorí ó fún gbogbo ṣe wa. Olufunsho mo ní ṣe bí wọ́n ẹni mo ń ké sí. Oníkàngájí pọnmọlẹ́yìn funfun ẹnu rẹ̀ a máa dá a lọ́rùn. A máa mú kọ̀ọ̀kan wá gbóná yáyá. Mo ló dá a lẹ́wọ́ bí àṣẹ̀ṣẹ̀ yọ ọjọ́. Ó dá a láwọ́ láì fi tí ìpara ṣe. Mo láwo dàmí ẹnu fún gbogbo ènìyàn. Mo ló dára ó dẹjọ́. Ó dára ó dá so dára ó kọjá pàǹtí ẹ̀yọ̀. Mo lákìní akíkanjú ọkùnrin akin ló bírú ẹ lọ́mọ akin sóòní yeye rẹ̀ abiyamọ tó tó àbọ̀dá gbọ̀ngbọ̀n pọ́nmọ́. Mo lákìkanjú sóòní bàbá tó bí ọ̀rọ̀ ọmọ gangan. Mo ló dára ó dẹjọ́ ó dára ó dá so dára ó kọjá pàǹtí ẹ̀yọ̀. Ọmọ Ọ̀ṣun o mo ní ṣe bọ́sùn ní ìṣẹ̀lẹ̀ bàbá tó bí ọ̀rọ̀ ọmọ gangan. Mo ní ṣẹlẹ̀ ẹ̀rọ àgbo agbára àgbo lọ́sùn fi ìwẹ̀ mọ́ rẹ̀ kí dókítà ó tó dé. Mo lábí mọ́mọ́ dáná yọ Ọ̀ṣun làwọn gbòòwé mọ́. Mo láyà rẹ̀ gangan àyà rẹ̀ gangan lónìí nkíọ́ lónìí oriki rẹ̀ jáde. Ó ní ìmọ̀ rẹ̀ bàbá tó bí ọ̀rọ̀ ọmọ gangan. Olóòní kú olóòní nù olóòní dàlámù tí ń jẹlẹ bá ògiri. Ó ní wàá pẹ́ láyé bí pẹ́pẹ́ ṣe pẹ́. Ó ní wàá gbọ́ bí olúwọ̀wọ̀ tiri wọn. Ó ní iṣẹ́ ọwọ́ rẹ̀ onídìíṣẹ́ ó làlékún olóòní bẹ́gbẹ́ kó bàtà. Ó ní rere lọ́gbọ́ gbogbo olórí rẹ̀ àpẹẹrẹ olórí rẹ̀ àpè sí i o. Olufunsho ọmọ Ilori Ezikaya mo ní o máa gbóhùn ẹnu mi. Ọlọ́dẹ òmù nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Mo lágbàlá bàbá rẹ̀ ni mo dé Olufunsho. Mo ní pálọ̀ bàbá rẹ̀ ni mo wà. Mo ní o máa rìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ̀ndùn o. Mo ní ṣe bẹ́ẹ̀ lọ́mọ ají bọ̀rọ̀ nílé. Ọmọ ají fọlárora. Ọdẹ òmù alẹ́ ọ̀tọ̀ ọmọ adúró gbẹngbẹng níwájú ogun. Ọmọ akọ́gbọ́ tèké ọmọ adúró gbẹngbẹng nídìí òdodo nílé bàbá tó bí ọ̀rọ̀ ọmọ gangan. Ọdẹ òmù mọ́ tún dé o. Olufunsho mo lọ́dọ̀ òmù mọ́ tún dé o. Àràbà ìlú láti bẹ̀gbẹ̀ rẹ̀ lẹ́rù. Omi láti tẹ̀rí kí n lélẹ̀. Ọdẹ òmù mọ́ tún dé. Omi láti tẹ̀rí kí n lélẹ̀. Omi láti tẹ̀rí kí n lélẹ̀. Mo lọ́dọ̀ òmù mọ́ tún dé o. Ọmọ Ọ̀ṣun mo ní o máa gbóhùn ẹnu mi. Mo ní ta ló lé olómi lọ́ṣun. Mo ní ta ló lálàgbálúgbó mi. Ta ló ní bàbá odò òkodò. Ìlú àárọ̀ oríkì àbàlà ṣàlà onílòbí. Ìlú àárọ̀ dẹ́dẹ́ bí òkun àárọ̀ pẹ́tà rí pẹ́tà. Mo lọ́rọ̀ kí gbòní ló tún gbàlejò orókè ọmọ yẹn yóò sùn. Mo ní yẹ́yẹ́ àtọ́ ògbèjò yún lábẹ́rù. Ẹlẹ́lẹ́ àárọ̀ olóde gàgà ṣuṣu ní ààrẹ ìwúrẹ́ ọ̀gbun tí ń jẹ́ ẹlẹ́sẹ̀ gbàgede ní ti jẹ́. Àgbọ̀rọ̀gún tí ń jẹ́ ẹlẹ́sẹ̀ yàrá kọ̀gàrà tó lórí ọ̀pẹ lé téńté. Níbẹ̀ wọ́n ti pàlára tuntun gbogbo obìnrin tí yan mọ́rẹ́ lọ́fìàn. Mo ní ṣe bẹ́ẹ̀ iná lọ mọ fíjú ọjà mọ́rin gbẹ̀ndẹ́kẹ̀ obù ọjà owó pàṣẹ ọ̀ṣọ́. Mo ní lágbọ́ lọ òun wá. Àyà rẹ̀ ní kí n wí pé adé orí òun ò ní ṣíbọ́. Lágbára ṣe dùnmọ̀ yẹn. Ó ní báwọn náà jà wéréwéré lágbọ́ lọ òun ọba ọkùnrin abíró. Mo lóbìnrin abíyé ìbejì lẹ́kíní
ìbejì lẹ́ẹ̀kejì lẹ́ẹ̀kẹta lẹ́ẹ̀kẹrin títí dórí 16 bẹ́ẹ̀ bá lè